Hallelujah. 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 Mo kí yín gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ń wo fídíò yìí. As you can see from the screen, this is Christ Apostolic Church, OLORUN IYANU District Headquarters in Agric, Ikorodu. Ẹ̀yin tẹ́ ń gbóhùn mi, wherever you are watching this video from, mo gbàdúrà lórúkọ Jésù Kristi. Májẹ̀mú orí òkè yìí kó yà yín lẹ́nu. Agbára Ọlọ́run tó ń ṣiṣẹ́ lórí pẹpẹ májẹ̀mú tẹ́ ń wò yìí, mo ní kó bi ayé yín wò. Lórúkọ Jésù, mo ní kó bi ayé yín wò. Tí ẹ bá wò ó, ẹ rí iṣẹ́ tó ń lọ lọ́wọ́ nínú ìjọ Ọlọ́run. As you are watching this video, you can see the construction. Tẹ́ bá wò ó, ọ̀kan nínú àwọn fọ́tò tí a ti yà, àwọn àwòrán tí a yà, ẹ rí ojú ọ̀nà àgíríkì tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́. Àwọn fọ́tò yẹn ẹ máa rí wọn tí wọ́n tò tẹ̀léra. Ojú ọ̀nà àgíríkì tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́, òun ló affect ìjọ Ọlọ́run, tó jẹ́ pé construction yẹn ó mú kí wọ́n fi ọwọ́ kan ìjọ Ọlọ́run. If you can see, ibẹ̀ ìta ni mò ń lọ báyìí. You can see ìjọ Ọlọ́run lẹ́ ń wò yìí, òun lẹ́ ń wò yìí, òun lẹ́ ń wò yìí, òun lẹ́ ń wò yìí, ìjọ Ọlọ́run lẹ́ ń wò yìí, òun lẹ́ ń wò yìí. Gbogbo ibi tí wọ́n wò òun lẹ́ ń wò yìí. Tẹ́ ẹ bá wo títì, ẹ rí iṣẹ́ tó ń lọ lọ́wọ́. Ṣé ẹ ti rí báyìí? Títì lẹ́ ń wò yìí, òun lẹ́ ń wò yìí, òun lẹ́ ń wò yìí, títì lẹ́ ń wò yìí. So eléyìí ló mú kí ẹ rí iṣẹ́ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nínú ìjọ Ọlọ́run. Òun lẹ́ ń wò yìí. Odi Jẹ́ríkò yìí, bí a ṣe fọwọ́ kàn, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìpinnu Ọlọ́run àti ìfọwọ́sowọ́pọ̀ àwọn ọmọ Ọlọ́run, òun lẹ́ ń wò lọ́wọ́ yìí. Wọ́n pinnu láti tú odi yìí mọ́. Iṣẹ́ náà lẹ rí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Tí ẹ bá wò, àwọn fọ́tò yẹn láti fi ṣọwọ́ sí. Àwọn fọ́tò yẹn lẹ rí, you will see the pictures. Òun lẹ rí ojú ọ̀nà tí wọ́n ń ṣe. Tẹ́ ẹ bá wò, ẹ rí iṣẹ́ yẹn tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Kì í ṣe bí nìkan o. I'm taking you now to the second floor. Mò ń lọ sí òkè báyìí. Bẹ́ẹ̀ ṣe ń wo fídíò yẹn, mo gbàdúrà lórúkọ Jésù, gbogbo ohun tó ti wó palẹ̀ nínú ayé yín, Ọlọ́run ìyanu kó tú mọ́. Ẹ̀yin tẹ́ ń ṣàmì, tẹ́ ń wo fídíò yìí, mo ní gbogbo ohun tó ti wó palẹ̀ nínú ayé yín. Májẹ̀mú orí òkè yìí tó ń tú orí òkè yìí kan, agbára àwọn bàbá wa bẹ̀rẹ̀ látorí àpọ́sù Ayọ̀délé Babalọ́lá. Mo ní lórúkọ Jésù, agbára náà kó tú ayé yín ṣe. Òun lẹ́ ń wò yìí, òkè ni mò ń lọ yìí báyìí. I'm going to the second floor. Ẹ máa tẹ̀lé mi lọ. Ara àtúnṣe ilé Ọlọ́run lẹ rí yìí o. Iṣẹ́ náà lẹ rí yìí. Ó ń lọ lọ́wọ́ náà. I'm taking you to the second floor. Ọ̀nà tí wọ́n ń ṣe, ọ̀nà yẹn òun ló affect ilé Ọlọ́run. Òun lẹ́ ń wò yìí, òun lẹ́ ń wò yìí. Iṣẹ́ náà nìyí. Now I'm at the second floor. Ilé Ọlọ́run lẹ́ ń wò yìí. Ilé Ọlọ́run lẹ́ ń wò yìí. Second floor ni mo wà yìí. Ṣé ẹ ti rí báyìí? Ṣé ẹ rí gbogbo ẹ̀? Ṣé ẹ rí bí wọ́n ṣe wo? Ọ̀nà tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́, òun lẹ́ ń wò lọ́ọ̀kan yìí. Mi ò mọ ibi tẹ́ ẹ ti ń wo fídíò yìí. Ibi báyìí ni wọ́n ń pè ní Ìkòròdú Agric. Ìkòròdú. CAC Ọlọ́run ìyanu ó wà opposite NNPC ní Ìkòròdú, òun ni. So you can see the construction. Lẹ́ẹ̀kan sí, mo tún wí ní orúkọ Olúwa. Mi ì mọ ibi tẹ́ ẹ ti ń wo fídíò yìí. I don't know where you are watching this video from. Ṣùgbọ́n mo wí ní orúkọ Olúwa. Gbogbo ohun tó ti bàjẹ́, gbogbo ohun tó ti wó palẹ̀ nínú ayé yín, lórúkọ Jésù, Ọlọ́run ìyanu kó tú yín mọ́. Iṣẹ́ náà nìyí o. Òun lẹ́ ń wò yìí, òun lẹ́ ń wò yìí, òun lẹ́ ń wò yìí. Ṣùgbọ́n àwa rọ̀ yín níbikíbi tẹ́ ẹ ti ń wo fídíò, ẹ lè ṣàmì sí comment section.
tẹ́ ẹ bá fẹ́ contact ìjọ Ọlọ́run tàbí ẹ fẹ́ rí wa, ẹ comment sísàlẹ̀ handle wa, a lè pè yín tàbí kẹ́ inbox wa, a lè pè yín. Ìjọ Ọlọ́run fẹ́ ìrànlọ́wọ́ yín. You can see it. This is Christ Apostolic Church. You can see it from the video. Christ Apostolic Church, Ọlọ́run Ìyanu, District Headquarter. Ọ̀nà yìí, ọ̀nà tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, òun ló jẹ chọ́ọ̀chì. Òun ló jẹ chọ́ọ̀chì. Tẹ́ ẹ bá rí iṣẹ́ náà ló ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Mo ní lórúkọ Jésù, tí a bá rí gbogbo ogun tó wà nínú ayé yín, tó ń jẹ ayé yín. Bí ẹ ṣe ń ṣàmì, tẹ́ ẹ ṣe ń kọ́mẹ̀ntì sísàlẹ̀ fídíò tẹ́ ẹ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí. Mo ní lórúkọ Jésù, Ọlọ́run kó gbé ogun náà mì. Ọlọ́run kó gbé ogun náà mì. Mo ní Ọlọ́run kó gbé ogun náà mì. Májẹ̀mú tí kò jẹ́ kí ọ̀nà yìí kó jẹ ìjọ yìí wọlẹ̀. Lórúkọ Jésù, gbogbo ogun tó ti ń jẹ ayé yín níyà, lórúkọ Jésù, ogun náà kó máa pòórá. Ogun náà kó máa pòórá. Lórúkọ Jésù, ogun náà kó wọlẹ̀. Gbogbo ohun tó nílò àtúnṣe nínú ayé yín, bẹ́ẹ̀ ṣe ń wo fídíò yìí, gbogbo ohun tó nílò àtúnṣe pátápátá nínú ayé yín, everything that need repairs, that need restructuring in your life, as the building, as this work is going on, in the name of Jesus, heaven will repair it. In the name of Jesus, the covenant of our fathers, májẹ̀mú èyí tó gbé àwọn bàbá wa ró, èyí tó gbé ìjọ àpọ́stólì ti Kristi ní Nàìjíríà àti òkè òkun ró, mo ní lórúkọ Jésù kó gbé ayé yín ró. Ẹ ṣàmì pẹ̀lú ìgbàgbọ́, mo ní lórúkọ Jésù kó gbé ayé yín ró. Ẹ̀yin tẹ́ ń ṣàìsàn, tẹ́ ń wo fídíò yìí, lórúkọ Jésù ó yẹ gba àwòsàn. Gbogbo ohun tí àìsàn ti bàjẹ́ nínú àgọ́ ara yín, nítorí pé ọ̀nà yìí ó fẹ́ jẹ ìjọ yìí, ṣùgbọ́n ó ń gbà túnṣe lọ́wọ́lọ́wọ́, iṣẹ́ yẹn ti bẹ̀rẹ̀. Mo ní lórúkọ Jésù, gbogbo ohun tó bàjẹ́ nínú ìṣẹ̀dá yín, gbogbo ohun tó bàjẹ́ nínú ayé yín, ó yá kó gba àtúnṣe. Lórúkọ Jésù, mo ní kó gba àtúnṣe. Tẹ́ ẹ bá ti ń wo fídíò, ẹ máa ṣàmì, ẹ comment sí comment section, ẹ comment. Ṣùgbọ́n a wá rọ̀ yín, ẹ̀yin èèyàn Ọlọ́run, flex ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ tó ọkọ̀ Christ Apostolic Church sí ẹ̀ rí níbẹ̀, ẹ rí account number níbẹ̀. Account number ṣọ́ọ̀ṣì nìyẹn. Màá súnmọ́, I'm going to go close. Kẹ́ support iṣẹ́ Ọlọ́run, ẹ lọ́wọ́ sí iṣẹ́ Ọlọ́run. I'm going close now. You will see the account numbers. Kẹ́ lọ́wọ́ sí iṣẹ́ Ọlọ́run. Whatever you have in mind to do, send it to that account number. You can see it. The account number you are seeing. Ẹ̀yin tẹ́ ẹ bá dẹ̀ ti wo fídíò, bóyá Facebook lẹ ti wo àbí YouTube, ẹ bá wa share fídíò yìí. What you are seeing is the church account number. You can see it. Just to complete this work. Ọ̀nà yìí ò ní jẹ́ ilé Ọlọ́run. Ogun ò ní jẹ ayé yín náà. Ogun ò ní borí yín lórúkọ Jésù. Ogun ò ní borí yín lórúkọ Jésù. That's the church account number. That's what you are seeing. You are not sending to anybody. You are sending to the church of God. And you are sending it to God. Gẹ́gẹ́ bí ẹ ṣe rí nínú àwòrán, Ọlọ́run Ìyanu District Headquarter ni wọ́n ń pè bí. Bẹ́ẹ̀ ṣe ń ṣe, bẹ́ẹ̀ ṣe ń nawọ́ síṣẹ́ Ọlọ́run, mo ní kẹ́ rí ìyanu. That's the account number. That's it. As you are supporting the work of God, may you see wonderful in the name of Jesus. May you see miracle in the name of Jesus. Lẹ́ẹ̀kan sí o nìyí o, this is it. This is the ongoing construction of Ìṣàwò road, Ìṣàwò to Agric to Ìkòròdú. You can see it. Tẹ́ ẹ bá rí ẹ rí àwọn kọ́tà náà yìí ń gbẹ́ lọ́wọ́lọ́wọ́. You can see it. Ẹ share fídíò yẹn bẹ́ẹ̀ ṣe ń wò, ẹ máa share. You can see it. Òun ló jẹ chọ́ọ̀ṣì o. You can see. Chọ́ọ̀ṣì ni, look at the house of God. Christ Apostolic Church, Ọlọ́run Ìyanu District. You can see. It was destroyed. It was touched because of the road. You can see it. But the wall, it is being rebuilt. Ẹ jẹ́ ká lọ́wọ́ sí, ẹ jẹ́ ká dá sí. Bẹ́ẹ̀ ṣe ń ṣe pẹ̀lú ìgbàgbọ́. Lórúkọ Jésù, Ọlọ́run yóò yà yín lẹ́nu. Mo ní lórúkọ Jésù, Ọlọ́run yóò yà yín lẹ́nu. God bless you. God bless you.
ẹ máa ṣàmì kẹ́ máa kọ́mẹ̀ntì sí fídíò yẹn bẹ́ẹ̀ ṣe ń wò bóyá YouTube lẹ́tí ń wò àbí Facebook ẹ máa ṣàmì kẹ́ máa comment. Now I'm going to go to our father in the Lord. Àwọn bàbá tí Ọlọ́run gbé kalẹ̀, a man of God, a prophet of God, a servant of God. Wọ́n yóò sọ ọ̀rọ̀ àṣẹ mẹ́ta. Wọ́n yóò sọ tẹ́lẹ̀ sínú ayé yín. Ẹ̀yin tẹ́ ẹ bá gbàgbọ́, just you can put your name when you are sending to the church account. You can put your name, tag it, put your name there. You can go to our Facebook page. You can go to our YouTube page. Àwa níbẹ̀ CAC Ọlọ́run Ìyanu on Facebook. CAC Ọlọ́run Ìyanu district headquarter on YouTube. Put your comment there. Tẹ́ ẹ bá fẹ́ pè ẹ rí nọ́mbà àwọn bàbá ń bẹ̀. The phone number of the church is there. You can call. God bless you in Jesus' name. Ẹ máa bá mi ká lọ. Now I'm going to the man of God. He's going to prophesy into your life, even as you support the work of God. I'm going down. I'm going downstairs now. You can see it. You can see it. You can see it. It will be a very great privilege. Àǹfààní ńlá ló máa jẹ́ tẹ́ ẹ bá lọ́wọ́ sí iṣẹ́ Ọlọ́run. Tẹ́ ẹ bá dá sí. Lórúkọ Jésù, Ọlọ́run máa dá sí ayé yín. You can see it. You can see it. This is the altar. You can see the construction ongoing. You can see the workers trying to make things work out. Baba. So I'm now with the man of God. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi ṣàmì. Baba is going to prophesy into your life. Ọ̀rọ̀ àṣẹ mẹ́ta ni wọ́n máa sọ. Ẹ ṣàmì. Ẹ jọ̀ọ́, ẹ comment sísàlẹ̀. Tí ó bá ṣe Facebook lẹ ti ń wo fídíò yìí, ẹ comment sísàlẹ̀ fídíò yẹn. Tó bá ṣe YouTube lẹ ti ń wo, ẹ comment síbẹ̀. Tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ pè, phone number wà ń bẹ̀. You can call. Ṣùgbọ́n àwọn account number tí a ti fi hàn yín yẹn, ẹ jọ̀ọ́, support the work of God. Àǹfààní ńlá ló jẹ́. Ó yẹ gbọ́ láti ẹnu ìránṣẹ́ Ọlọ́run. He is going to prophesy into your life. Mo wí lórúkọ Olúwa sínú ẹ̀yin ọkàn Ọlọ́run tí ẹ nílò láti ṣiṣẹ́ fún Ọlọ́run bí iṣẹ́ ìṣe ń tẹ̀síwájú, ayé yín kó tẹ̀síwájú. Àmín. Ìpín yín, ìṣẹ̀dá yín kó gba ìwòsàn. Àmín. Májẹ̀mú tí ń dá ìkólọ padà kó bà lé yín. Àmín. Ohun tí ó ti gbà lọ́wọ́ yín tipẹ́tipẹ́, Olúwa kó dá padà fún yín. Àmín. Kẹ́ ẹ rógo lò. Àmín. Ẹ ó ní paláyé. Àmín. Bẹ́ẹ̀ l'Olúwa wí. Àmín. Òkorúkọ Olúwa. Hallelujah. Alábàárò ayé yín, Olúwa kó darí sí yín. Àmín. Ẹni tí ó ràn yín lọ́wọ́ tí èèyàn yóò fi yá kankan, ó yẹ lọ pàdé ẹ̀. Àmín. Ẹ wọnú ògo lọ. Àmín. Bẹ́ẹ̀ l'Olúwa wí. Àmín. Together we shall make heaven. Amen. In the name of Jesus. Amen. You will not walk in vain in the name of Jesus. Amen. The glory of God shall upon you in the name of Jesus. Amen. Thank you, Father. Thank you, Lord. In Jesus' mighty name we are praying. Amen. Amen. Amen in Jesus' name. God bless you all. The covenant of this altar will visit you in the name of Jesus. In Jesus' name we pray. Amen. Amen. Amen in Jesus' name.